tá a bá ní ó kàn wá àmẹ́ni tí ó kàn wá. Ìtàn kan ni mo fẹ́ sọ láàárọ̀ yìí, ìtàn ọgbọ́n tí Yorùbá sọ nípa ẹkùn àti ẹtu òbèjì ẹlẹ́sẹ̀ ayò. Lọ́jọ́ kan ọdẹ ń lé ẹtu lọ, ó ń lé e lọ, ó fẹ́ pẹtu. Ẹtu sáré ó rẹ ẹtu sáré wọlé ẹkùn lọ, ó ní ẹkùn gbà mí, lọ́dẹ fẹ́ pa mí. Ẹkùn dẹ́tu lóhùn, ní kí ló kàn mí, ọlọ́dẹ bá lè pa ọ́ kó pa ọ́, èmi à ń bẹ nú ẹran tọ́dẹ lè lépa níbí. Ẹkùn lé ẹtu jáde kúrò nílé ẹkùn. Ká má gbọ́rọ̀ lọ jìnnà, ọdẹ pa ẹtu, gbé ẹtu lọlé, ó kun ẹtu, ó wu ẹtu. Àwa tá a bá dẹ́tu màá mọ̀ pé ẹtu eégún rẹ̀ sómúsómú ni. Lọ́dẹ mú ẹtu, ó yọ eégún rẹ̀, ó fi sí ọfà, ó gbẹ sómúsómú. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ó padà lọ, ó lọ rèé dẹ̀gbẹ́. Ọdẹ rí ẹkùn lọ́ọ̀kán, lóòótọ́ kò sẹ́ni tí ó rẹ́kùn tẹ́rù ò ní bà. Ọlọ́dẹ rí pé agbára mi ò ká ẹkùn, n ò lè lépa bí mo ti lé ẹtu pa, ṣùgbọ́n mo ní ọfà kan nú apó mi, n ó ta ẹkùn lọ́fà. Ọdẹ mú ọfà jáde, ó fà á nànànànànà, ó ta lu ẹkùn. Ẹkùn kú o. Ṣé wá rí pé tá a bá ní ó kàn wá àmẹ́ni tí ó kàn wá. Ká ní pé lọ́jọ́ ọjọ́sí ẹkùn ti gbẹ ẹtu lẹ̀ ni, kí bá ti gbára rẹ̀ lẹ̀ pẹ̀lú. À ń rọ̀ wá gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí aládùúgbò, alájọgbé, ọmọ orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ á dìde fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè wa. Mọ́ ní ó kàn ọ́, tó o bá ní ó kàn ọ́, àwọn tó ń ṣẹlẹ̀ sí tó kàn ń kọ́. Ara ni gbogbo wa, ẹ jẹ́ á fẹ́ràn ara wa, ẹ jẹ́ á fẹ́ràn ìlú wa. Ká gba ìlú yìí lẹ̀, ká gba orílẹ̀-èdè yìí lẹ̀ lọ́wọ́ wàhálà, torí pé tá a bá ní ó kàn wá, tá la mọ̀ tí ó kàn wá.